Still to come. United States raises military action against Cuba. United States President Donald Trump and Secretary of State Marco Rubio have issued new threats of military action against Cuba. Rubio told reporters late yesterday that Cuba has been a national security threat for years because of its ties to United States adversaries Russia and China, while Trump said is likely to be the president to finally take action. The Trump administration, with Cuban American Rubio at the forefront, has been raising the pressure on the communist-led island in an apparent bid to institute regime change, including a full blockade that has put the Cuban economy on the edge of collapse. The push has accelerated in recent days, with the United States indicting Cuba's former president, Raul Castro, and gathering military forces in the Caribbean. Separately, President Donald Trump told reporters that United States presidents have considered intervening in Cuba for decades, but that it looks like he will be the one that does it, stating that he would be happy to do so. In response, Cuban Foreign Minister Bruno Rodriguez lambasted Rubio for falsely labeling Cuba as a threat. President Donald Trump says the United States will send an extra 5,000 troops to Poland. A week Secretary General Mark Rutte welcomed the move ahead of the meeting of foreign ministers in Sweden, stating that the trajectory towards Europe becoming less reliant on the United States will continue. Writing on his Truth Social platform, Trump said the decision was based on the United States' relationship with Polish President Karol Nawrocki, whom he backed during presidential elections last year. He did not give further details on whether the additional troops were part of the previous planned deployment or a different operation. The White House has signaled in recent weeks that it intends to reduce its overall troop levels in Europe as part of its American First agenda. A court in Turkey has annulled the 2023 leadership election of the main opposition, Republican People's Party (CHP), in a sharp escalation against the country's embattled opposition. It is the latest in a string of moves targeting the CHP, Turkey's oldest 24 local election, and has been rising in the polls. The ruling on Thursday overturned the result of a leadership election that brought in current party head Hogzor Hogzil, with a court naming the party's former chair Kemal Kılıçdaroğlu, who lost the election to Özil as an interim leader. The case was seen as a test of Turkey's shaky balance between democracy and increasingly centralized power, and the ruling may throw the opposition into further disarray and possible infighting. The CHP rejected the ruling as an attempted coup, while the government, which denies criticism that it uses courts to target political opponents, said it renewed Turks' faith in the rule of law. Before we end the world news, here is a recap of the highlights. The federal government has intensified calls for stronger cross-border cooperation among ECOWAS member states to combat transnational crime, terrorism, and other border-related challenges threatening regional stability. One of the lawyers of Chadian opposition leader, Success Masra, said the leader will remain in jail after the Supreme Court rejected his appeal yesterday. United States President Donald Trump and Secretary of State Marco Rubio have issued new threats of military action against Cuba. Now, before I go, security is everybody's business. If you see something, say something. And that's the end of World News is packaged by Oluyole Adedeji. I am Adetuke Olaleye. Thank you for listening. Good afternoon. Oluyole FM 98.5. For a clean environment and good health, stop throwing refuse into streams.
Get a drum or dustbin, throw all your refuse into it. Help the government to ease the problem of refuse collection. Dump your refuse in a drum in front of your house. It's a civic obligation. We hear of traffic holdups. We see them every day. Don't double park. Don't triple park. You'll just be in the way. Obey the traffic regulations. Don't make mistaken calculations. Stop traffic holdups. No go slow today. Àmì òjèjì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. Ìkànnì Olúyọ̀lé 98.5 FM aago kan ti kọjá ìṣẹ́jú mọ́kànlá. Ní báyìí jẹ́ ká gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ pẹ̀lú Adémọ́lá Balógun. Ọgbọ́n wa ní Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1. Ọ̀rọ̀ tó ń lọ ní ètò tó máa ń dé sí etí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ Ajé, Ọjọ́rú àti ọjọ́ Ẹtì ní dédé aago kan kọjá ìṣẹ́jú mẹ́wàá sí aago 2 ọ̀sán. A tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa nígbà ọ̀rọ̀ tó ń lọ àti iléeṣẹ́ rédíò àti móhùnmáwòrán tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa kì í rà tí kò ní ọmọ nínú. Ohun tí a fẹ́ máa gbéyàwó lónìí ohun tó ní ṣe pẹ̀lú àwùjọ wa náà ni tó ní ṣe pẹ̀lú àwùjọ wa ni bẹ́ẹ̀ ni àwọn bàbá wa wọ́n ní bí o bá fẹ́ lọ sin òkú ẹ̀gbọ́n rẹ̀ tó fẹ́ lọ sin ní hòhò wọ́n ní kó rántí kó mú àbúrò rẹ̀ dání tí ó lè sọ fún ọ pé bá a ti ṣe sìnkú òní náà ni a ṣe sìnkú dè yìí. Àwọn tí wọ́n dòòlà orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọwọ́ oko ìparun, àwọn tí wọ́n jà fún ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè yìí. Wọ́n jẹ́ àgbéyẹ̀wò ní ètò ìgbáyégbádùn àwọn ajagun fẹ̀yìntì ní orílẹ̀-èdè yìí. Mo sì láyọ̀ láti sọ fún yín pé mo ti ní wọn ní àlàáfíà mi níhìn. Mo ní ajagunfẹ̀yìntì Adéwọdún Akíndípẹ̀. Bákan náà ní apá ọ̀tún mi níhìn mo ní ajagunfẹ̀yìntì Michael Orodokun. Ẹ̀kásán yìntì ẹni ẹ̀wá kí ọ̀rọ̀ kó lè bá a yá. Tá a bá ń sọ̀rọ̀ tí o dúpẹ́ àtọkùn tá a bá ní ìpalára lójú ogun tá a máa ti lò 35 years àárítàyà. So a máa ń pè wọ́n ní ajagunfẹ̀yìntì àbí veterans. Ẹ̀yin náà ti lọ sójú ogun. Èmi náà ti lọ sójú ogun ìfọ̀gbọ̀ngbọ̀n ní wọ́ọ̀dù. So a ti lọ sójú ogun àdẹ̀ ti padà dé. Ní ojú ogun ni ọwọ́ náà mo ti ní wọ́ọ̀dù báyìí. Tó fún wa lówó rẹpẹtẹ ká máa fún àwọn tí fẹ̀yìntì, àwọn tó ṣubú lójú ogun àtàwọn tó ní ìpalára ìtàǹpẹ̀ ní disable tí bá ti fún wa lówó ìbẹ́ yẹn ìyẹn ní a máa kóra wa jọ fún àwọn ìyàwó ológun àbúbọ̀ especially àwọn tí ọkọ wọn ti ṣubú lójú ogun àtàwọn tó ti ní ìpalára tí wọn lè ṣiṣẹ́ kankan mọ́. Àwọn àǹfààní tí a máa jẹ nínú ní ìgbà pàtàkì ní. Bàbá Michael sọ àwọn tí akẹgbẹ́ yín kàkalẹ̀ ṣe bẹ́ẹ̀ àwọn míì tí èèyàn bá rí wọn yóò dàbí ẹni wípé ẹ̀tọ́ wọn kò tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn míì wọ́n ní bíi kẹsùn pé àwọn kan ni wọ́n jókòó lé ẹ̀tọ́ ọ̀hún ṣe bẹ́ẹ̀ lórí. Tá a bá wo owó tí àwọn míì ń gbà, owó tí ò tó ojú títì gan-an, kí ni ẹ̀yin ṣe sí èyí láti dájú pé ìgbádùn tí ẹ̀yin kan ń gbádùn kò fi síbì kan níbi kan? Ẹ ṣe kọjọ́ kù ṣé orí àwọn tí ẹ̀yin rí yẹn àwọn kan wà tó yẹ pé wọn àṣìṣe ní ojú òjùmọ̀ olùmíì 35 years ọgbọ̀n ọdún ilé márùn ní gọ́ọ̀mẹ̀ntì ti ní research tí wọ́n fi máa ṣàwọn oṣù actually owó oṣù yẹn kì í tó bóyá tó lẹ́tọ̀tẹ̀ but a máa rí déédéé fi jẹun dáadáa ti kú so àwọn tó dẹ̀ rí bẹ́ẹ̀ náà tó yẹ pé ẹlòmíì ní ìpalára lójú ogun náà ẹlòmíì ìwúdi ẹ̀yìn ẹlòmíì rẹ̀ náà ẹ bá rí títí pé òwò ṣe èyí tó wá ní àjà ọgbọ́n ló ń gbóló ẹ̀wọ́ àti ìjọba bá ń ṣe díẹ̀ ló bẹ̀ ṣe fún wa àdìsẹ́pọ̀ tó tó
àǹfààní number one àwọn àbáyé tí mo tún tó gbẹ́ àwọn sanwó rí ìjọba òfin ẹ̀ṣọ́ àwọn sanwó rí ẹni ìtara sójà ìlú tax pay ni ìjọba tẹ̀ ní àwọn àǹfààní méjì ká gbà lọ́dọ̀ ìjọba nígbà tí wà ní pé àwọn àgbẹ̀dẹ ológun ni bí àwọn òfin ẹ̀ṣọ́ àǹfààní fún wa bí abẹ́ ṣe export dáadáa tó bá fẹ́ ṣe export ní wa náà ìwé kàtà máa lọ gbà nígbà tí wọ́n fẹ́ sọ́ọ̀tì ká máa gbà ó máa ṣe àǹfààní fún wa. pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ó sì sílẹ̀ fún wa tí wọ́n máa náà yẹn lọ́dọ̀ àbáwọn náà wọ́n bá ti ṣiṣẹ́ lórí ìṣújú wọn. ẹni béèrè tí àbí ìdáhùn yóò ló fi béèrè lọ́wọ́ wa wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló ṣí sílẹ̀ fún ẹni tó bá mọ̀nà yẹn tábàárẹ̀ tí ọ̀bá mọ̀nà yẹn bẹ́ẹ̀ ní tí ẹ̀ ń fi ọ̀nà hàn ara yín. ẹ̀ṣọ́ ẹni tó sọ ọ̀rọ̀ kan ọkọ̀ wípé àwọn kan wà àṣìṣe yẹn lójú àmì ó ti tó àwọn kan wà tó jẹ́ pé ó kù díẹ̀ káàkiri òun ṣiṣẹ́ yẹn bó so irú àǹfààní tí ó wà yẹn ó lè mọ́tò sí ẹni tí ò ṣiṣẹ́ yẹn dé ojú àmì ṣùgbọ́n gbogbo èèyàn tó ṣiṣẹ́ yẹn lójú àmì àǹfààní yẹn ń tẹ̀ lọ́wọ́ ràn wá lọ́wọ́ síwájú sí fún àǹfààní wa ó lè máa tẹ̀ wá lọ́wọ́ kíákíá àti pé kí wọ́n fi lè ṣe nǹkan mẹ́tò tó ju tí wọ́n yà. àsìkò ìtọ́ nígbàgbọ́ wípé ọba tó gbọdún mẹ́ tọdún ìtọ́ kéré nínú tí wọ́n tún fọ́ wa ní ìkí ń bọ̀. alábẹ́ẹ̀bẹ́ àbẹ̀bẹ̀ ọmọdé sọ pé ó ti wá ọmọ ti kí ni àwọn kan dá lé sọ. ṣé ó ti wọ́ ti lọ lọ́dún tí ìlọ náà tán torí ẹ̀ máa àbúrò lọ́bí síbi torí pé ká tó ṣe àyájọ́ àbọ̀dún ológun ẹ̀ ó ní àwọn ìgbésẹ̀ kan tí a máa ń gbé ní ọ́fíìsì wa bí àwọn ìgbésẹ̀ bíi parade ìyàbí ọmọ àwọn àṣẹwé àwọn alábẹ́mọ ológun adẹ̀gbẹ́ lórí tó máa sọ bí ṣe ká ṣe ni a máa kó àwọn sójà ìyá ọdún sójà lọ́kọ̀ wọn ṣubú àti lọ́kọ̀ wọn ní àbọ̀dá abatẹ́ tó ṣe wà láyé lóko ní àmì ìtẹ́yìn rí ẹbí ìlànà àtọ́nà wọn máa ń yan olórí tá à ń pè ní state chairman kálẹ̀ tó yàn wọn náà torí pé gbogbo nǹkan ní àmì ìgbà táwa ní àmì la lè sọ pé command bọ́tá bá ti fẹ̀yìntì báyìí ó ní àwọn kan tó yẹ pé a gbọ́dọ̀ sọ gẹ́gẹ́ bí àwọn tó bá jẹ́ ṣẹlẹ̀ kọ́mọ́ àgbàmọ́ kọ́mọ́ pé gbọ́dọ̀ but tá a bá ti rìtáyà a máa ń ṣe bí àwọn alágbádá ni so olórí wa tá máa ń yàn a máa ń dìbò ni tó yẹ pé a dìbò from local government to state government kí á dé local government ní eré àti òtí ṣẹlẹ̀ àwọn náà ní local government bí like me na mọ́wọ́ láti south west local government tí nǹkan bá ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ bí ìrànlọ́wọ́ a lè ṣe but èmi ò lè dédé ṣe láìrí pé a ní ẹ tó kọ̀ mọ́ lọ síbí so àwọn nǹkan bẹ́ẹ̀ ó sì ṣẹ́ wa lọ́wọ́ kù tá àti rí agbára àti fòsì wa agbára ká lè yan olórí wa a ní olórí tá àti yẹ ká yàn bọ̀ tá a lè dédé yàn fúnra wa láìrí pé gọ́vùnà fọwọ́ sí. bàbá ọ̀rọ̀ tí akẹgbẹ́ yín ń sọ yìí ìrànwọ́yà ń gbọ́ wọn yé dáadáa yorùbá ní tí òkú bá kú ní agboolé ọmọ akọ̀gbọ̀n sẹ́nìkan ló ṣe ẹnìkan lọ. bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn ẹgbẹ́ àdìdìbò kò ṣeé ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa ó sì ṣe pàtàkì fún wa láti wí pé ká dìbò ká yan ẹlòmíì tí a bá fẹ́ láàrin wa ìyẹn ló máa mú àgbọ̀dú ológun ká fi ní ìtẹ̀síwájú. bàbá mẹ́kẹ́ ṣé ẹ rò wípé kí bí ẹ ṣe ń sọ yìí ṣé kìí fi ṣe ní ẹgbẹ́ lọ kí ẹran bọ̀ tètè ní ẹnu kí ológun. ní àlejò Ọ̀yọ́ state chapter ká lè lẹ́tì state chairman ká lè máa participate on the whole because gbogbo ìdìbò Nàìjíríà láti ná state chairman àní ẹ̀ẹ́dì Àbújá lọ́hùn tó yẹ pé gbogbo wa bá ṣiṣẹ́ ní àwọn ọmọ rìpọ́ọ̀tù fún so àwọn ajábọ̀ jẹ́ ààrẹ àpapọ̀ wa so ẹgbẹ́ àbọ̀dọ̀ gbogbo bẹ́ẹ̀ ni tó tí nǹkan bá ṣẹlẹ̀ ní state sí pé àwọn legion wọ́n fàjà fún nǹkan wọ́n dẹ̀ wọṣọ àmì ṣé ẹgbẹ́ ọ̀tọ́ láti wọn but olórí wa ló ìṣọ́ọ̀tù wa olórí ẹ̀dẹ̀ ni láti lẹ́bù ọ̀dọ̀ wa ni so gómìnà gbọ́ ó ṣe dandan kí gómìnà sáìn ní fọ́ọ̀mù ká lọ dìbò ṣé ó ti
tí o ṣe 30 years before one of the head of military but military ti gbéjọba lẹ̀ kó tó dìgbà ní